Èmi ò rí Nàìjíríà lórí tébù olódùn. I don't see Nigeria on the table of the Lord anymore. Ẹ kàn jẹ tẹ́ ẹ fẹ́ jẹun nínú ìdìbò yẹn jẹun ká yóò dáadáa. Now you bet whatever you want to eat it and be full. A kí yín káàbọ̀ sórí ìkànnì PAVILION TV. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá káàkiri àgbáńlá ayé nílé lóko lódò, a mà kí yín o. Àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, a kí yín tẹ̀ṣọ́. Ẹ káàbọ̀ sórí ìkànnì PAVILION TV. Kókó ọ̀rọ̀ tí a fẹ́ gbé yẹ̀wò ní òní ó dá lórí ìkìlọ̀ tí ìránṣẹ́ Ọlọ́run Prophet Segun Adebayo fi ránṣẹ́ sí olùdíje fún ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ APC Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìránṣẹ́ Ọlọ́run Prophet Segun Adebayo sọ wípé kí Tinubu kíyèsára gidigidi o, kó sì ṣọ́ra fún àwọn Haúsá Fúlàní nítorí pé wọn kì í ṣènìyàn tó ṣe é gbára lé. Ìránṣẹ́ Ọlọ́run wá kìlọ̀ fún Bọ́lá Ahmed pé kó ṣọ́ra gan-an ni o, nítorí pé àwọn ènìyàn yìí wọn ò yẹ lẹ́ni tí ó yẹ kó fọkàn tán. Bákan náà, ìránṣẹ́ Ọlọ́run kò ṣàì mẹ́nubà ọ̀rọ̀ lórí Atiku. Wọ́n sọ pé Atiku gan bí wọ́n tiẹ̀ gbà láàyè láti dé ipò ààrẹ, wọn ò tí ì padà lẹ́yìn rẹ̀ o, wípé kó kíyèsára, kó má gbára lé wọn o, kó má gbára lé àwọn àgbààgbà Fúlàní, nítorí pé orí ẹ̀dẹ òun ni wọ́n ń ṣe fún un. Àti wá ṣerú èyí sí ọ̀rọ̀ gbogbo ọwọ́ Ọlọ́run mà ló wà o. Ṣé Ọlọ́run wá bá ń báre ọ̀rọ̀ yìí pé àwọn ò tilẹ̀ kúkú rí orílẹ̀-èdè Nàìjíríà gan níwájú Ọlọ́run mọ́ bí kò ṣe Yorùbá nation. Wọ́n ní Yorùbá ó dá dúró o, Yorùbá ó dá dúró pé àṣẹ ni láti ọ̀dọ̀ Ọlọ́run, kódà Ọlọ́run ti sáìn sí. Ṣé bẹ́ẹ̀ lórí? Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ìránṣẹ́ Ọlọ́run fúnra wọn. Torí Ọlọ́run máa balẹ̀ láìpẹ́. The Lord will possess the land of Yoruba themselves. Gbogbo pílánì yín. All your things and your plans. Ẹ̀yin àgbààgbà. All the elders ones. Ilẹ̀ Haúsá. In Hausa. Ẹ màmá fi jẹ̀yà màní. It will make you to be suffer. Ojú Olúwa sọ lèmi sọ. Telling you the men that God concerning you. Gbogbo pílánì yín. All your agenda and your plan. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Haúsá. All the elders in Hausa land. Ẹ màmá fi jẹ̀yà ní. It will make you to suffer. Yorùbá ń lọ. The nation is going. It's standing on its own. Tinubu padà lẹ́yìn wọn. Come down from them. Don't follow them. Wọ́n ti fi Bọ́lá Ìgè dákàrà tó fa Bíọ́lá dákàrà. As the Western Bola and Abiola, likewise, Teleki wá dákàrà. they also Western Telekiwa. Má jẹ́ ọ̀fi ọ dákàrà. Don't let them waste you likewise. Bó bá pàtẹ ẹ̀fẹ́ kúkú tó rọrùn. If no we want to die, you are ready to die. It's better for you to die peaceful death. Atiku. Even Atiku, Wọ́n fipá gbé ọ síbẹ̀. if they enjoy you by fire, Olúwa ní. the Lord said, Àwọn àgbààgbà Fúlàní yẹn máa eliminate tiẹ̀. the Lord said the elders in Fulani land will eliminate you. Ẹ subscribe sórí ìkànnì yìí PAVILION TV fún àwọn ìròyìn àsìkò àti kàyéfì. Ẹ ṣé tẹ̀ ń wò wá.